ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ ti dójú ẹ̀ dáadáa. Dr. Ọlá Mike ti jáde báyìí láti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́jọ́ sátidé tó kọjá yìí, ìyẹn 13th of December 2025, làwọn ọmọ ológun Nàìjíríà ni wọ́n mú àwọn bandits kan nípínlẹ̀ Kwara. Ìgbà tí wọ́n mú wọn, wọ́n so wọ́n lọ́wọ́, wọ́n dá wọn dọ̀bálẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò wípé AK-47 tẹ́ kó lọ́wọ́ yàyàyà yìí bó lẹ ti rí. Ẹ̀yin mọ̀ tó ń lówó, ẹ tún gbé mọ́tò, ẹ tún ń pàtrólù kiri. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn súnmọ́ bí o, ẹ kúkú mọ Dr. Ọlá Mike wípé wọ́n máa ń gbìyànjú láti ṣe àwọn àlàyé kan. Ṣùgbọ́n àwọn àlàyé tí wọ́n ṣe ń bí ilé nìyí ó dìpù dáadáa. Wọ́n tú àwọn àṣírí kan, pàápàá jùlọ àwọn àṣírí ìkọ̀kọ̀ tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. N tó fi dùn wọ́n mi nínú ni pé kì í ṣe níní ta ti máa ń sọ wípé gbogbo ìwà burúkú tí ń ṣẹlẹ̀ yìí, tí bandit tí ń ṣe ti bí tán ṣe tọ̀hún, ṣó ṣe é ṣe kó jáwọn náà ni wọ́n wá lágbára tó yẹn tí wọ́n bá láwọn alátìlẹ́yìn kan. Ṣùgbọ́n pẹ̀lú interview ìfọ̀rọ̀wánilẹ́nuwò táwọn ológun ṣe fáwọn bandit tí wọ́n mú, tí wọ́n sì láwọn kan nínú ìjọba ní ń kó AK-47 fáwọn. Ẹ jẹ́ á jọ gbọ́ nǹkan tí Dr. Ọlá Mike sọ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n wá jìn dáadáa, wọ́n fẹ̀ síwájú, wọ́n fẹ̀ sẹ́yìn, pàápàá jùlọ àwọn nǹkan tí ò yí àwọn èèyàn lórí tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, wọ́n tó fẹ̀ lójú dáadáa. Ṣùgbọ́n ìwà máa tó jọyìn lójú láti ìgbà yẹn, èmi ò tí ì rí official statement kankan o láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Kwara. Bóyá wọ́n á deny ní pé kì í ṣàwọn o, bóyá wọ́n á sọ pé bẹ́ẹ̀ ni o, àti ìgbọ́ nǹkan kan o láti ẹnu ìjọba ìpínlẹ̀ Kwara kí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n kí ni Dr. Ọlá Mike sọ lórí ọ̀rọ̀ yẹn? Ẹ̀yin èèyàn wa ẹ súnmọ́ bí ẹ bá wa share fọ́nrán yìí, ẹ jẹ́ ó go viral dáadáa, ká wá gbọ́ nǹkan tí Dr. Ọlá Mike, ká gbọ́ nǹkan tí wọ́n sọ. Dr. Ọlá, mo gbóṣùbà káre fún yín, ẹ kú iṣẹ́ takuntakun lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo wọn tó bá ní kó bàjẹ́, àtẹ̀rí lọ́lọ́run bá wa fi gbogbo wọn ní ó bá wa fi wọ́n ṣe láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ á jọ wò òun lélẹ̀ ẹ̀yin èèyàn wa. Wọ́n mú àwọn agbésùnmọ̀mí ní Kwara lápá Ìfẹ́lódùn, wọ́n wá ń béèrè lọ́wọ́ wọn. Àwọn agbésùnmọ̀mí yẹn wá ń tọ́ka pé àwọn kan wà nínú ìjọba Kwara, àwọn ni wọ́n ṣe kíni náà kó bọ̀n lé àwọn lọ́wọ́, àwọn náà ṣe àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ń parọ́ ni wọ́n ń sòótọ́ ni. Wọ́n ní àjẹké lánàá, ọmọ kú lénìí, ẹjá fura, ẹjá wádìí ẹ̀ wò. So if now some people are now being arrested, and you heard that they confess that some people in the government are the ones sponsoring them, are the ones that gave them, guns and ammunition. Why are you surprised? Why are you surprised about that? These are facts you've known for a while. A lot of the speakers online, most of us that came from Kwara, we already told you all these things months ago. We already hit on this. We already, gave you the direction where you should be looking at. Ní gbogbo ọ̀nà, ohun tá à ń sọ fún yín pé kẹ́ ẹ máa ṣe. Ìgbìmọ̀ ojú lalákàn fi ń sọrí fìjìláńtẹ́. Èmi ò ní fẹ́nu mi sọ bí pé bákan ni kẹrin, bákan ni kẹ máa rìn. Gbogbo wa la lọ́gbọ́n lórí. Ẹ̀rìn bó ṣe yẹ kẹrin. Ẹ dẹ̀ má gba ẹnikẹ́ni láàyè láti wá máa bá yín pé kẹ́ kó ohun tẹ́ fi ń dáàbò bora yín kẹ́ kó lé àbí kẹ́ kó wá. Ọ̀gá ọlọ́pàá ti jáde, ó ti sọ ńgbà kan rí pé ẹ lọ dáàbò bora yín. Ọ̀gá àwọn SSS, ó ti jáde, ó ti sọ the same thing. Those are your evidence for self-defense. If anybody asks you, why are you defending yourself? Let them know. Because the people that are supposed to defend you already came out and said they are not capable. They don't have the power. Ìjọba yín sọ fún yín pé àwọn tó ń sojú ìjọba, ẹni tó yẹ kó máa gba ìjọba àpapọ̀ nímọ̀ràn lórí bí a ṣe máa dẹ́kun ìwà burúkú bí ogun àbí bá ṣe máa dáàbò bòlú. Tó bá lè jáde tó lánà ẹ̀gbàgà, tó ní kò sí bí àwọn ṣe lè lọ síbi táwọn agbésùnmọ̀mí àtàwọn ajínigbé wà káwọn lọ ṣe nǹkan kan sí wọn àbí káwọn lọ bá wọn jà nítorí pé kò sí ọ̀nà báwọn ṣe fẹ́
lọ́bẹ̀. ẹ ǹlẹ́ o inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi a kú ọjọ́ mẹ́ta ìyá gbogbo yín rèé o. àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o ní téèyàn bá wá òun ni ó rí o èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ tó fi àbọ̀ dífá àbọ̀ dífá o fẹ́ ṣèbéèrè kan ọ̀rọ̀ rẹ rú ọ lójú ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ ẹ wò àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol eléyìí ọṣẹ ẹ̀yọ́nú eléyìí ọṣẹ òkìkí eléyìí ọṣẹ ajé àwẹ̀ ríre ṣemí kó o kú ọṣẹ àtúndè nǹkan ẹ̀yọ́nú ìparẹ́ ẹ̀yọ́nú eléyìí fẹ́ni ó bá ní kọ́ kì bá jẹ́ kọ́ fèrè kò bá jẹ́ kọ́ tó ti pẹ́ kò bá já wù bí ikọ́ fèrè fún àlàyé kúnkún ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀ nọ́mbà mi ní 080 59 85 6632 080 59 85 6632 080 lẹ́ẹ̀kan sí 59 85 6632. lọ lo àwọn nǹkan táwọn ní ṣe ti mọ̀ pé wàhálà wà ṣùgbọ́n gbà tí ṣẹlẹ̀ ní Benin Republic wàrà ń ṣèṣà ní wéréwéré a rí nǹkan ìjagun orílẹ̀-èdè wa tó lágbára wọ́n ti kó jáde wọ́n ti kó lọ́bẹ̀ tó bá dọ̀la tán bá jáde tán tún wá ń rán yín létí pé wọ́n mú àwọn kan o wọ́n ká bòròbòrò wọ́n dárúkọ àwọn kan tó ń ṣiṣẹ́ tán wà lábẹ́ ìjọba àpapọ̀ o á tún wá ká wọn mórí àwọn ṣe eléyìí yà wá lẹ́nu o wọ́n tún ní ìjọba àpapọ̀ mọ̀ ń pa ṣóòní láti mọ̀ pé wọ́n mọ̀ ń pa ẹ̀ ṣóòní láti mọ̀ pé àwọn tó wà nínú àwọn tó jọ ń ṣèjọba àpapọ̀ nínú ilé ìgbìmọ̀ asòfin àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí àwọn lókè ọ̀yà ṣóòní lèmi àti yín àtàwọn Gumi and the rest of them ṣóòní lèmi àti yín ti mọ̀ pé ara àwọn alátìlẹyìn àwọn èèyàn wọn wọ̀nyí fẹ́ kó máa yà wá lẹ́nu wọ́n bá mú àwọn èèyàn kan tán wá ká bòròbòrò tán ní àwọn tó ń ṣalátìlẹyìn àwọn yẹn ṣó yẹ káàsì wa máa pariwo ni it should be a non-fact Elédùmarè á ràn gbogbo wa lọ́wọ́ aṣíwà lójúnú aṣíwà létínú ewé amúnimúyè kò ní jẹ́ kán mú yín níyè tí yín kò sì ní jẹ́ kán mú mi ní tèmi gbogbo ẹni tó bá ti mú níyè wọ́n ní bẹ́ẹ̀dì ẹ̀ bá gbọ̀n yẹ pípé iye àsọ Elédùmarè á jẹ́ kí iye yín kó sọ láṣẹ Èdùmàrè gbogbo àwọn ìlú yálà ó gbọ́ nínú ìtàn ni ó sojú ẹ̀ ni àbárọ̀bá ni wọ́n gbọ́ tán sọ fún yín pé ogun òkólu yín rí àbogun òkó yín rí bẹ́ẹ̀ bá sán ṣòkòtò yín kó lè ní ìsìn kẹ́ ẹ múra kẹ́ ẹ lọ wádìí bó náà ṣe ṣe tógun òkó yín kẹ́ ẹ lè tètè ṣàmúlò ohun tó yẹ kẹ́ ẹ ṣàmúlò ogun òkó yín tẹ́ ẹ bá ṣọ́ra Elédùmarè á ràn gbogbo wa lọ́wọ́. Up till now, the people that were taken away from Isapa, we're asking them, how come they cannot use the same tactics, the same trick to go and get those people out? Or are they telling us now that those people's lives are not valuable? Or are they trying to tell us that the people that were taken from the church in Eruku, their lives are more, valuable than the ones that were taken from Isapa? No. So how come up to now everything is quiet? The people that were taken away from Okeode, Igbaja, Gamu, what is it called? Even including Agbeku recently. I'm talking about those that happened before Eruku and those that happened after Eruku. How come the government have not done anything? The same way they said they did that of Eruku. What's the difference? What's the difference? I want you all to let that sink and think about it. Think about what is going on. Ìpínlẹ̀ Kwara. Níbi tí ìròyìn kan ti jẹ jáde pé wọ́n mú àwọn agbésùnmọ̀mí kan, àwọn ajínigbé tí wọ́n ní àwọn ọlọ́pàá wípé wọ́n mú. Tí wọ́n wá ní ìgbà tí wọ́n mú wọn pé wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Wípé ó dáa gbogbo iṣẹ́ láabi tẹ́ ń ṣe yìí àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí bó lẹ ṣe ń ṣe kí ló ti jẹ́ àwọn ọ̀bọ̀n tẹ́ ń kó kiri wọ̀nyí níbo lẹ ti rí ìbéèrè tó tọ́ tó yẹ kan bí wọ́n náà ni wọ́n bí wọ́n kò sóhun tó burú nínú ohun tán bí wọ́n nítorí pé nínú iṣẹ́ ìwádìí náà ni gbogbo ẹ̀ ti jẹyọ jáde ṣùgbọ́n ohun tó ń ṣe mí ní kàyéfì tó ń yà mí lẹ́nu ni pé
báwa èèyàn ṣe wá ń ṣe bíi pé a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pàápàá jùlọ bọ́pọ̀lọpọ̀ wa ṣe ń ṣe bíi pé a mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara àbí a mọ̀ túmọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Ẹ jẹ́ á bira wa léèrè, gbogbo àwọn agbègbè tí ìṣẹ̀lẹ̀ ti wọ́pọ̀ tó ti ń ṣẹlẹ̀ yìí, bí gbogbo Kwara ṣe tó, ṣé ẹ rí i pé ibì kan yọ sọ́tọ̀ gédéǹgbé pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ẹ bá gbọ́ tán bá ní nǹkan kan ń ṣẹlẹ̀ ń bẹ̀, bóyá ní ìgbèríko tí ìṣenú ìlú yẹn gangan, àbí kó jẹ́ pé wọ́n fẹ́ dàbí ọgbọ́n láti lè jẹ́ kẹ́ ẹ mọ̀ rò wípé ó ń ṣẹlẹ̀ dọ́dọ̀ wọn náà. Ara ohun tó sì lè fà á, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la lè tú sí. Gẹ́gẹ́ bí ibi tá a fi ṣe olú ìlú ìpínlẹ̀, ó ṣeé ṣe nítorí pé ibẹ̀ ni gbogbo ohun tá à ń pè ní ohun àmúṣagbára bí ọlọ́pàá, àwọn sójà àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, ibẹ̀ ni gbogbo wọn sodo sí, ni wọ́n pọ̀ sí. A lè rò lọ apá bí pé bóyá torí ẹ̀ làwọn oníṣẹ́ láabi wọ̀nyí náà ṣe dẹ́yẹ sí apá bẹ̀. Nídàkejì, tá bá ní ká tẹ̀lé ti gbólóhùn ẹnu tó ń tẹnu àwọn kan jáde pé ẹ̀yà àti àwọn ìran báyìí báyìí làwọn níta wọn, ó ṣeé ṣe ká rò pé wọn lè dọ́dọ̀ wọn, wọn ò ní débẹ̀, nítorí pé ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ sapá kan jà mọ́, ó ti fẹ́ dàbí ìgbà tó jẹ́ pé àmọ̀ọ́mọ̀ kógun jàyàn. Ní apá kẹta tá lè rò lọ ni pé ṣé kìí ṣe ọ̀rọ̀ à ń dọ́gbọ́n ja ìjà àtọjọ́ tó ti pẹ́ tá a ti jà tí ò ṣàṣeyọrí, àwa fẹ́ máa fọgbọ́n ọgbọ́n jà tá a fi ṣàṣeyọrí tẹ́nìkan kan ò ní fura, nítorí pé gbogbo àwọn ìlú yìí ni wọ́n ti jagun láti kó lẹ́rú nígbà kan rí tí ò ṣeé ṣe. Ṣé kìí ṣe pé ogun yẹn náà ló ń lọ? Àmọ́ nínú bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa à ń wo ohun tó ń ṣẹlẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn olóye èèyàn, wọ́n ń ṣe àpérò àti ìjíròrò ní gbogbo ọ̀nà. Nínú ìwádìí, nínú àwọn nǹkan kan tó ń fojú hàn, àti pàápàá jùlọ pẹ̀lú ìhà tó dàbí pé ìjọba ìpínlẹ̀ wọ́n ń kọ sí ọ̀rọ̀ yẹn. Tá a bá tún wá mú ọ̀pọ̀lọpọ̀ ròyìn tá à ń gbọ́ látọ̀dọ̀ àwọn aráàlú tó ń gbé àwọn ìlú tí àwọn èèyàn wọ̀nyí ti lọ ń ṣọṣẹ́, tí wọ́n ti lọ ń pa wọ́n lára, àwọn nǹkan kan ń jẹyọ tó ń jáde tó ń ṣàpẹẹrẹ bíi pé àwọn tó ń ṣọṣẹ́ wọ̀nyí wọ́n ní àtìlẹ́yìn àwọn alágbára kan tó wà nínú ìjọba. Ọ̀tọ̀ ni ká máa sọ ti àwọn alágbára nínú ìjọba àpapọ̀ tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn ọ̀daràn tó ń dà lóru wọ̀nyí, gbogbo ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa ti sọ. Ọ̀tọ̀ tún ni ìpele titi Kwara, pé ṣó ṣeé ṣe nínú ìjọba ti Kwara ká tún láwọn kan tó ń ṣàtìlẹ́yìn fúnrú àwọn èèyàn báyìí, tí sì ṣòní tí ṣàná tá a ti ń sọ pé nígbà táwọn aráàlú kan bá pariwo jáde tán bá sọ pé ohun tó ṣẹlẹ̀ sáwọn ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀yin àgbà Yorùbá pé ó lè jàgbà kó má ṣe lójú fìrí. Mo kó a máa lápẹẹrẹ nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ láwọn ìlú wọ̀nyí, tí àwọn èèyàn bá máa jáde, wọ́n á sọ fìrífìrí tí wọ́n kọ́kọ́ rí kó tó di pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Wọ́n á sọ àwọn nǹkan kan lélẹ̀ tó dẹ̀ ń ṣàpẹẹrẹ pé ó ti lọ́wọ́ nǹkan míì nú nǹkan kan ti ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ kan tí ò tíì pẹ́ jù tẹ́ tí lè gbàgbé. Níbi tí Òkè Ọdẹ tó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ gbọ́ pé kí ìṣẹ̀lẹ̀ yìí kó tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ helicopter ń lọ ó ń bọ̀, bó tiẹ̀ ṣe pọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ gba àwọn ọ̀rọ̀ míì gbọ́ wá ní ẹ̀ wọ́n kàn háyé sọ ni wọ́n ń parọ́ ni. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, nínú àwọn tó ń gbèlú gangan tó ń ṣaláàbò ìlú yẹn, tí wọ́n ti ṣe ìgbìmọ̀ ojúlalá kan fi ń sọ́rí, wọ́n ti ṣètò bí wọ́n ṣe ń ṣọ́ àwọn ìlú wọn. Wọ́n dẹ̀ ṣe kínni, wọ́n ní àwọn nǹkan ìrónilágbára tí wọ́n ń lò, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣerú yìí tí àwọn agbésùnmọ̀mí gbé dání, ṣùgbọ́n tó tún gbẹ́nu sókè ju ká mọ́ lo sakabula.
gbogbo wa la gbọ́ ńgbà tán ni ó kù bíi pé kò lè pé ọjọ́ kan mọ́, bíi pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó fẹ́ ṣẹlẹ̀ ní àárọ̀ ọ̀la. Ìrọ̀lẹ́ èní wọ́n wá gba gbogbo nǹkan àmúṣagbára, wọ́n wá gba àwọn ìbọn táwọn èèyàn wọ̀nyí tán gbójúlé tán fi ń dáàbò bora wọn. Lélẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa kígbe ẹ̀ tá pariwo ẹ̀ síta ńgbà náà pé ẹ bá wa béèrè, ẹnìkan gbé orúkọ ẹni tó wá gba àwọn ìbọn yìí lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí, ẹnìkan gbé orúkọ ẹ̀ jáde, ta lẹni náà. Donídọ̀la èmi ò mọ bóyá wọ́n padà gbórúkọ jáde, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n padà sọ pé ẹni tó wá gbà ìkan nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba ni. Ṣé ti rí àpẹẹrẹ tí mo mú wá fún wa? Olójó máa wá yà mí lẹ́nu ní ìsìn tán bá wá sọ fún yín pé wọ́n mú àwọn agbésùnmọ̀mí ní Kwara lápá Ìfẹ́lódùn, wọ́n wá ń béèrè lọ́wọ́ wọn. Àwọn agbésùnmọ̀mí yẹn wá ń tọ́ka pé àwọn kan wà nínú ìjọba Kwara, àwọn ni wọ́n ṣe kíni náà kó bọn lé àwọn lọ́wọ́, àwọn náà ṣe àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ń parọ́ ni wọ́n ń sòótọ́ ni. Wọ́n ní àjẹké lánàá ọmọ kú lénìí, ẹjá fura, ẹjá wádìí ẹ̀ wò. Olóṣè yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ máa gbé ọ̀rọ̀ ẹbí ohun tó ṣàjèjì sí wa, ohun tí a rò pé ó ṣeé ṣe láéláé. Ẹ mọ́ gbàgbé pé ìpínlẹ̀ Kwara yìí náà nígbà kan o. Bẹ́ẹ̀ ni, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ọ̀rọ̀ náà ní ìsìn, wọn béèrè pé ibo lọ̀rọ̀ náà padà yọrí sí, bó náà ṣe tó, bó náà ṣe tọ́. Gómìnà ìpínlẹ̀ Kwara nígbà kan, bí àwọn èèyàn kan bí wọ́n ṣe fẹ̀sùn kàn án nì tí wọ́n torúkọ ẹ̀ jẹ́ jáde nínú ìwádìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, àbí fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ n sọ fún yín. Bí ọdún mélòó sẹ́yìn, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ ní ìlú Ọ̀fà. Elédùmarè ò ní jẹ́ ká tún rírú ẹ̀ mọ́ ní ìpínlẹ̀ Kwara pátápátá, pàápàá jùlọ ní ìlú Ọ̀fà. Irú ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ yìí, èyí tó ṣẹlẹ̀ kẹ́yìn yẹn ni ẹlẹ́ẹ̀kejì. Irú ẹ̀ kan ti kọ́kọ́ ṣẹlẹ̀ rí, kódà èmi fúnra mi tí mò ń sọ̀rọ̀ yìí, mo lẹ́ni tó jẹ́ bí ẹ̀gbọ́n sí mi tó ń ṣiṣẹ́ ọlọ́pàá tó fara gbá níbi tá lákọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ ni, níbi tá lákọ̀ọ́kọ́ tó ṣẹlẹ̀, mo lẹ́ni tó jẹ́ bí ẹ̀gbọ́n sí mi tó fara gbá ń bẹ̀. Nítorí pé inú báǹkì tó ti ń ṣiṣẹ́ tó ń sọ gẹ́gẹ́ bí ọlọ́pàá, ó wà lára báǹkì tí wọ́n jà lólè ńgbà náà lọ́hùn. Nígbà tó dójú ẹ̀ tán, torí pé òun nìkan ló kù, àwọn tó ń sì ń kojú wọn ju òun lọ, ó dọ́gbọ́n yẹra, ó sá. Ibi tó sá pamọ́ sí, wọ́n lọ ká a mọ́ bẹ́ẹ̀, wọ́n sì pa á síbẹ̀. Bẹ́ẹ̀ ni, títẹ̀lẹ́ kejì tó jẹ́ òun ló ṣẹlẹ̀ ní bí ọdún mélòó sẹ́yìn. Ó tún dàbí irú ìṣẹ̀lẹ̀ ta lákọ̀ọ́kọ́ tí mo ló mú ẹ̀mí ẹni tó dàbí ẹ̀gbọ́n sí mi tó mú lọ yìí. Níbi tẹ́lẹ̀ kejì yẹn, nígbà tí wọ́n máa padà mú àwọn tó ṣe ọṣẹ́ tí wọ́n ṣe iṣẹ́ yẹn, tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn, gbogbo wa la rí, ó wà lórí National TV. Àwọn gbólóhùn kan jáde. Allegedly, wọ́n dárúkọ àwọn kan tó wà nínú ilé ìjọba ní Kwara State nígbà náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó sì mọ àwọn èèyàn wọ̀nyí ni wọ́n mú oríṣiríṣi àwòrán àti fọ́nrán jáde pé ṣe bí àwọn ọmọlẹ́yìn tí wọ́n ń tẹ̀lé àwọn gómìnà àgbà yẹn leléyìí, tí wọ́n sì ń fi ẹ̀rí ẹ̀ hàn pé ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yìí ó fẹ́ jẹ mọ́ bí òótọ́. Kódà ńgbà náà, ara ọkọ̀ tán fi ṣeṣẹ́ láabi tí wọ́n ṣe ní ìlú Ọ̀fà, nígbà tí wọ́n ń wá ọkọ̀ yìí tí wọ́n rí, gẹ́gẹ́ bí ohun tá a padà gbọ́ allegedly, ìgbà tí wọ́n rí ọkọ̀ yìí, inú ilé ìjọba government house ní Kwara State ni wọ́n ti padà rí ọkọ̀ yìí níbi tí wọ́n gbé pamọ́ sí. Ṣé ó ń jọra wọn? Ṣé irú ẹ̀ ò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi láìpẹ́ yìí nígbà tí wọ́n ń ṣètò ìdìbò eléyìí tán ṣe kẹ́yìn?
ṣe ti ń rántí Yàyà Bello, Natasha Àpótí àti arákùnrin tí wọ́n ní Yàyà Bello lọ gbé jáde nínú ọgbà ẹ̀wọ̀n ní Kùjẹ́. Bẹ́ẹ̀ bá ti gbàgbé kí n mọ rán yín létí, ẹ mọ̀ dé o. Ṣó ń jọra wọn pé gbogbo àwọn ọ̀daràn tẹ́ bá ti ń wá tẹ́ ẹ̀ rí, tó ń ṣàṣemáṣe tó ń dà lóru, ṣe ti ń rápẹrẹ allegedly ipe ibi tí wọ́n mọ̀ pé ẹ̀ lè wọ̀ ẹ̀ lè wá wọn sí náà máa ń fara pamọ́ sí. Tẹ́ bá tẹ̀lé ọ̀rọ̀ tí Natasha Àpótí tó sọ jáde lẹ́nu nígbà tí gómìnà ìpínlẹ̀ Kogi ńgbà náà lọ́hùn, Yàyà Bello, tó fẹ́ yílẹ̀ lórí pé òun ló mọ arákùnrin yẹn rí, òun ló mú Natasha Àpótí tó fi tú àṣírí pé ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ pé inú ibo lárákùnrin yẹn ń gbé, ṣebí inú gọ́ọ̀mẹ̀ntì house Kogi ló ń gbé. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ pé ṣebẹ́ lẹ́wọ̀n lárákùnrin criminal apààyàn tó ti fi sẹ́wọ̀n, pé ẹ bá ń bi arákùnrin pé ta ló lọ mú jáde wá nínú ẹ̀wọ̀n ní Kùjẹ́, pé ṣe bóun ló lọ mú wá, ìgbà tó sì mú dé ńbo ló mú sí, inú ilé ìjọba Kogi State, pé ṣe bíbẹ̀ ló ń gbé. Allegedly àwa ò sí ńbẹ̀, àwọn lolóṣèlú, àwọn náà mọ bí gbogbo nǹkan ṣe ń lọ tí wọ́n sọ. Bẹ́ẹ̀ bá rántí gbogbo ẹ̀ la ṣètò lórí ẹ̀gbà yẹn. Ẹ já wa padà sí títí Kwara tí mò ń sọ. Nígbà náà lọ́hùn, wọ́n ṣe fọ́nrán àwọn èèyàn ta ni wọ́n mú yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń tọ́ka tán náwó sókè, lágbájá ni ọmọ bàbá lágbájá ni àwọn tó máa ń tẹ̀lé àwọn olóṣèlú ni, gbogbo wọn náà máa ń gbébọn tán ń gbébọn kiri. Lélẹ̀ tó já sí pé ìbọn tán pín lé wọn lọ́wọ́ ń gbà òṣèlú kan máa fi halẹ̀ mọ́ gbogbo ẹni tí ò bá gbọ́ tiwọn. Ó ṣeé ṣe kó mọ̀ já àwọn náà rán wọn ṣẹ́ pé kán lọ jalè, kán máa gbẹ̀mí àwọn èèyàn. Ṣùgbọ́n irinṣẹ́ tán kó lé wọn lọ́wọ́ àti ìgbàgbọ́ tí wọ́n ní pé àwọn ní àwọn alágbára lẹ́yìn, pé àwọn ló ń ṣèjọba, àwọn ló ń ṣèlú, kò sì sọ̀ràn táwọn bá dá tí wọ́n ní bá wọn tàn. Ó ró wọn lágbára, ó fún wọn láǹfààní láti máa lọ káàkiri, láti máa ṣọṣẹ́, láti máa ṣiṣẹ́ láabi. Tàbí nígbà tí àwọn táwọn èèyàn kan bá ń fojú wò bí àwọn èèyàn tó súnmọ́ àwọn èèyàn tó wà nípò adarí, wọ́n bá kó nǹkan ìjà tí ó pààyàn lára, wọ́n máa ń lọ bọ́lọ́pàá dá wọn dó gan bọ́n rí, bóyá wọ́n ní special pass àbí special ID tí wọ́n fún wọn, àbí wọ́n ti dá wọn mọ̀, wọ́n bá ní bá ta ni ó mú wọn, wọ́n á lọ, wọ́n á ṣiṣẹ́ láabi wọn, wọ́n á sì tún padà ṣe kíni, wọ́n á padà síbi tán ti wá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ọjọ́ kìíní àná tí mò ń sọ yẹn, lórí ìṣẹ̀lẹ̀ yẹn dònídọ̀la, ẹ jẹ́ á bira wa, ibo lọ̀rọ̀ yẹn yọrí sí. Ó ṣeé ṣe lóòótọ́ kó jẹ́ pé wọ́n ní kán lọ ti àwọn èèyàn yẹn mẹ́wọ̀n gbére kán wà ńbẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n dárúkọ àti àwọn tí àwọn èèyàn mọ̀ wọ́n àti gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ó yẹ ẹ sọ fún mi, nínú àwọn tó ń ṣiṣẹ́ nínú ilé ìjọba ńgbà náà, àbí àwọn tí wọ́n ń dárúkọ tí wọ́n ń pè, mélòó nu wọn ló ṣẹ̀wọ̀n, mélòó nu wọn ló jẹ́jọ́ nínú ẹjọ́ tó ṣẹlẹ̀ yẹn? Kò sí kankan nu wọn tó jẹ́jọ́, kò sí kankan tó ṣẹ̀wọ̀n. Gbogbo wọn náà sì wà nípò agbára tán sì ń ṣe olórí lórílẹ̀‐èdè tá à ń pè ní Nàìjíríà. Ó ní mo ṣe ń wò pé kí ló ń jọ wá lójú nínú eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú tí wọ́n ń sọ yìí? Ṣé gbogbo ìròyìn tá à ń gbọ́ látijọ́ yìí, àtúntọ́pọ̀lọpọ̀ wa ti ń sọ fún yín látijọ́ yìí pé ọ̀rọ̀ yìí ó ti lọ́wọ́ ìjọba nínú, eléyìí ṣe pé torí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ fún mi. Ṣé rí gbogbo rọ́ta máa ń pa tanra wa, gómìnà ò láṣẹ láti ní kán ṣe kinní kan, gómìnà ò ṣe kinní kan láti ní kán ṣe kinní kan. Àwọn kan ń béèrè níjọ́ kínní àná, wọ́n ní ṣé tó bá ṣe ọmọ gómìnà náà gbé àbáwọn aráalé gómìnà, ṣé wọ́n ní dìde, ṣé wọ́n ní ṣe nǹkan sí? Ṣé ọ̀rọ̀ yìí ṣé kò ní le jù báyìí lọ? Ààrẹ ni tí ó dá wa lóhùn béèrè yẹn, ààrẹ èèyàn kankan tí ó dáhùn béèrè yẹn. Ìbá ṣe mi, ìbá ṣe wọ. So mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ rí tán ń sọ yìí, ẹ má jẹ́ ó jọ wá lójú, ẹ má jẹ́ ó yà wá lẹ́nu. Àwa, èmi ó máa tẹnu mọ́, èmi sì máa tẹnu mọ́, mi sì ní dákẹ́, mi ní kúrò lórí ẹ̀. Àwa ní kẹ́ ẹ jẹ́ ká lọ tú èrò ara wa pa. Wọ́n ní tó bá kojú sí ọkọ ta, tó bá kẹ̀yìn sí ọkọ ta, tó bá kù wọ nìkan kó tèrò ara ẹ̀ pa. Gbólóhùn tó jáde lẹ́nu àwọn èèyàn tí wọ́n mú wọ̀nyí, ó jẹ́rọ́ ni, ó jóòtọ́ ni. Mo lè sọ nǹkan kan fún yín, kò séèyàn kankan láti inú àwọn tó ń ṣèjọba ìpínlẹ̀ Kwara
àbí tó wà nínú ilé ìjọba ìpínlẹ̀ Kwara tí ó ṣẹ̀wọ̀n àbí tí ó ṣẹjọ́ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, bó bá le jù àwọn tán mú un náà ni ó jẹ́jọ́. Ó ṣeé ṣe gan kẹ́ ẹ gbọ́ pé wọ́n dájọ́ fún wọn pé kán lọ fẹ̀yìn wọn tàgbà, kan pa wọ́n àbí kan jù wọ́n sẹ́wọ̀n gbére, ẹ̀ ní gbọ́ nǹkan kan mọ́. Ó sì ṣeé ṣe kó yá wọ́n bá ní kán lọ jù wọ́n sẹ́wọ̀n gbére, kan ti ránṣẹ́ sí wọn pé ẹ mọ́ ṣèyọnu, ẹ ṣáà wà ńbẹ̀. Kódà wọn ó tún mọ tọ́jú wọn dáadáa. Àwọn ìṣẹ̀lẹ̀wọ̀n wọn lọ fi wọ́n pamọ́ fọjọ́ iwájú ni. Ṣé mo parọ́? Ṣáà ti rírú ẹ̀ ni. It's happening all over Nigeria, in every state. Ẹ mọ̀jà àtànra wa. Bó bá sì dijọ́ kan wọ́n sì dé, wọ́n ní wọ́n ń ṣe pardon, gómìnà ṣe pardon, orúkọ wọn á wà lórí list, wọ́n release wọn, wọ́n mọ̀ lọlé wọn. Wọ́n máa fi wọ́n lẹ̀, owó tán ti bá wọn tọ́jú owó tó yẹ kán fi dùlù ṣe tán fi dùlù ṣe fún yín, nítorí pé àwọn ní ọmọ ọlọ́mọ tán máa ń ránṣẹ́ dé tòrutòru, tán sì ń jíṣẹ́ fún wọn, tán sì ń ṣe dáadáa. Ṣé mi mọ àwọn tó wà nínú ìjọba tí wọ́n ń ṣe? Rárá. Ṣùgbọ́n wọ́n wà nínú àwọn tó ń ṣèjọba. Mi ò mọ orúkọ ẹnìkankan nu wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ ìlú tó lófin tó fi ń ṣiṣẹ́ ni, tí gbogbo nǹkan sì ń lọ bó ṣe yẹ kó lọ, wọ́n á wá wọn jáde, wọ́n á mú wọn, wọ́n á jẹ́jọ́. So tọ́pọ̀lọpọ̀ yín bá gbọ́, lọ́pọ̀lọpọ̀ ìgbà táwọn èèyàn bá ń dárúkọ ààrẹ àbí tán bá ń pe gómìnà wípé ó mọ̀ nípa ẹ̀, ìdí tán fi ń pè wọ́n ni pé ó ṣeé ṣe káwọn gangan má lọ wọ́n bẹ́ẹ̀ àbí kán má mọ̀, ṣùgbọ́n wọ́n ń sọ fún wọn ni pé kò yẹ kéèyàn joyè àwòdì kó má lè gbẹ́dìí ẹ̀. Kò sì dáa kéèyàn máa fàparò sí abẹ́ kó wá máa lóun gbin ọkà. Ohun tí wọ́n ń gbìyànjú àti sọ fún wọn yẹn pé ẹ̀yin ló lórí, ohun tó ń ṣẹlẹ̀ yìí ó yá ẹ wójútùú sí, ẹ jẹ́ á mọ̀ bó ṣe jẹ́, ẹ jẹ́ àwọn wo ló ń ṣe, ẹ lo gbogbo agbára tó wà níkàáwọ́ yín, ẹ lo gbogbo nǹkan tó wà níkàáwọ́ yín, kẹ́ jẹ́ káwọn aráàlú kan rí gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́, bí iṣu ṣe kú tọ́bẹ̀ bẹ́, ẹ jẹ́ káràlú mọ̀, ẹ nà tán, ẹ jẹ́ kán rí pọ́wọ́ yín mọ́, tọ́wọ́ yín bá mọ́. Ó ṣeé ṣe kó jẹ́ àwọn kan tó ń pera wọn lólùfẹ́ yín pé bóyá tiyín làwọn ń ṣe, ó ṣeé ṣe kó jẹ́ àwọn ni ajere ọ̀rọ̀ yìí ó ṣì mọ́ lórí. Ohun tó ń sọ ni pé ẹ mọ́ bò wọ́n, ẹ jẹ́ káṣírí wọn tú. Ẹ sì mọ́ sọ pé kán lọ fi wọ́n pamọ́ ná, kẹ́ lè dọ́gbọ́n ṣe kíni, kẹ́ lè ní ẹ dáríjì wọn jọ wájú. Ẹ jẹ́ kán jìyà ẹ̀ṣẹ̀ tán bá ṣẹ̀ lábẹ́ òfin. Ó dàbí ọ̀rọ̀ àwọn èèyàn wa kan ni, slang tí wọ́n gbé jáde láti bí 2 years ago. Wọ́n ní trip kan ò kí ń tó olè. Ẹni tó bá ti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, tó ń ṣe, tó ń mu jẹ, tó ń lọ tó ń bọ̀, torí pé kò sí nǹkan kan tí wọ́n fi ṣeun, àbóhùn ti ní baba nígbẹ̀jọ́, irú wọn máa ń padà di kànrànjàngbọ̀n ni. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni tí wọ́n mú ní Ẹdó tó wà lẹ́wọ̀n ńsìn, eléyìí tó sọ pé òun ní tracker, òun bá wọn gbàyàn, òun lòun lọ́mọ ń káwọn èèyàn wá nugbó, lélẹ̀ táṣìírí ti tú sí gbogbo yín nísìn pé kò sí tracker kankan tó ní, kò sí nǹkan kan tó ní tó fi ń ṣe nǹkan kan. Ó kàn ń parọ́ tàn yín ni. I don't know how gullible we have to be to believe people like that. Ṣé mo blame ẹ? Ṣé mo blame anybody? Rárá. Ta ni mo blame? Ìjọba ni. Failure ìjọba òun ló create àwọn èèyàn bíi Harrison. Harrison rí vacuum. Mo ti sọ fún yín about vacuum. Wherever there is something, wherever there is supposed to be something, the moment that thing is taken away and nothing is occupying the space, somebody will create something else to occupy that space. The same theory ni for people that wants to enslave you. Whatever your power, whatever your strength, once they know it, they will take it away from you. But they know once they take it away, they cannot leave that vacuum. They have to replace it with something. And it has to be something similar, but not as good as the one they are taking away from you, because that's your strength. So for you to forget that strength, for you not to remember that strength, for you not to find another way to recover that strength, they have to give you something inferior and make you feel comfortable. So that way, you don't remember. Due to government failure,
to provide security and to protect people's life, people like Harrison Gwamishu came up. Register a private security firm. I don't even think most of you know this about Harrison. Some of you up to now, up to this moment I'm talking, you still didn't get it. You still didn't know. Go and look at Harrison's antecedent. Harrison has been involved in kidnapping case before, and he went to jail for that crime. Yes. Because according to the police and according to the report that is out there, when they investigated him, they found him guilty and he was sent to jail. And such a man came out of prison after serving his term. Yeah, I know people can be reformed, so don't get me wrong. Then when he came out, what happened? He became an activist, according to him. He became an activist. Anybody can become an activist. But the difference will be, what are you actually doing for the people? What are you agitating for? What cause are you fighting for? And how are you going about it? So he became an activist according to what we can, what we can find. And then what he does most is, he said he helps people to recover, stolen money, or if somebody cheats you and you report to him. Now, do we supposed to have people like that, or do we supposed to have something like that? No. That's supposed to be the police job. But because we cannot trust the police, which is also pointing towards government's failure. So when people shout, your ministers, your commissioners, your House of Rep members, your governors, your senators, your president, you think they are just calling them out for calling them out sick, or because they hate them? No. Because people can see the failure of government in performing what we thought supposed to be their task. It's not out of hatred. Now, that same man I'm talking about, this is not exclusive. This is just a preamble, because I'm still going to do a video where I'm going to come in full circle and break everything down to you. Who Harrison is and how he operates based on what we have seen so far. I didn't know anything about this man until that Eruku incident. It was after the people have been released and then stories started flying. And then I had somebody's narration that Harrison was the one that helped to get the people out. Meanwhile, my other information from a different source says otherwise. Nothing like that took place. Even not the police brought them out. Neither was it the vigilantes. And to the best of my knowledge, no money was paid to nobody. So don't be deceived if anybody tells you that some money was paid somewhere. Now, if any money was paid, then those people need to give account. Who paid the money? Where did the money come from? Who was it paid to? Who took the money there? Oh, a call was made through to them. Ask them to present all the forensic evidence. We want to see it. All these lies. Enough. So that was the first time I heard this guy's name, Harrison Gwamishu. And then I went online and I started doing some research about him, because I knew whatever they were saying was a lie. And then I started seeing stuff.
Then I saw his video where he went into the bush and all the drama he was acting. Like he was doing a film production, Nigerian Nollywood theater. And people are applauding him online. Then I later found out about other stuff he did in the past. I found out about how he was having issue with police. I found out about how this guy was a politician. He actually came out contesting to become a senator in the last election. The same guy. This same guy was a senior special advisor to the Delta State governor, for crying out loud. And according to him, himself and his other partner resigned from that position because of the a lot of kidnapping incidents in Delta State. So he wanted to help his people, Deltans, by combating that crime. But he cannot do it from the position of senior special advisor to the governor, where he can use that arm of government, where the governor can provide him everything he needs under the law, where the police in the police in that state, they are under the beck and call of the governor. Even whatever military apparatus in that state, the governor can liaise and have them form a team, right? A special squad, even if it's going to be led by Harrison. But like I said, I'm not going to go into full details in this video because I don't want this video to be too long. That only came up because one way or the other, some people link Harrison with Kwara story during the Eruku incident. Up to now, the people that were taken away from Isapa were asking them, how come they cannot use the same tactics, the same trick to go and get those people out? Or are they telling us now that those people's lives are not valuable? Or are they trying to tell us that the people that were taken from the church in Eruku, their lives are more, valuable than the ones that were taken from Isapa? No. So how come up to now everything is quiet? The people that were taken away from Okeode, Igbaja, Gamu, what is it called? Even including Agbeku recently. I'm talking about those that happened before Eruku and those that happened after Eruku. How come the government have not done anything? The same way they said they did that of Eruku. What's the difference? What's the difference? I want you all to let that sink and think about it. Think about what is going on. So if now some people are now being arrested and you heard that they confess that some people in the government are the ones sponsoring them, are the ones that gave them, guns and ammunition. Why are you surprised? Why are you surprised about that? These are facts you've known for a while. A lot of the speakers online, most of us that came from Kwara, we already told you all these things months ago. We already hit on this. We already, gave you the direction where you should be looking at. But like I said, I'm going to stop here today. Ibi ni màá fi eléyìí màá fi mọ́. Àmọ́ mò ń padà bọ̀ torí pé ọ̀rọ̀ bọ̀bọ̀ Harrison tó wà lẹ́wọ̀n tán ti mú sìn ní Ẹdó tó wà lẹ́wọ̀n tí wọ́n tó dàbí kan máa gbé lọ ilé ẹjọ́. Mo ń bọ̀. Máa ní láti sọ̀rọ̀ nípa ẹ̀ torí pé ní gbogbo ọ̀nà ohun tá à ń sọ fún yín pé kẹ́ ẹ máa ṣe ìgbìmọ̀ ojú lalákàn fi ń sọrí fìjìláńtẹ́. Èmi ò ní fẹ́nu mi sọ bí pé bákan ni kẹrin bákan ni kẹ má rìn, gbogbo wa la lọ́gbọ́n lórí. Ẹ̀rìn bó ṣe yẹ kẹrin. Ẹ dẹ̀ má gba ẹnikẹ́ni láàyè láti wá máa bá yín pé kẹ́ kó ohun tẹ́ fi ń dáàbò bòra yín kẹ́ kó lé àbí
kẹ̀kọ́ wá. Ọ̀gá ọlọ́pàá ti jáde, ó ti sọ ńgbà kan rí pé ẹ lọ dáàbò bora yín. Ọ̀gá àwọn SSS ó ti jáde, ó ti sọ the same thing. Those are your evidence for self-defense. If anybody asks you, why are you defending yourself? Let them know. Because the people that are supposed to defend you already came out and said they are not capable. They don't have the power. Ìjọba yín sọ fún yín pé àwọn tó ń sojú ìjọba, ẹni tó yẹ kó máa gba ìjọba àpapọ̀ nímọ̀ràn lórí bí a ṣe máa dẹ́kun ìwà burúkú bí ogun àbí bá ṣe máa dáàbò bòlú. Tó bá lè jáde tó lanu ẹ̀gbàgà, tó ní kò sí bí àwọn ṣe lè lọ síbi táwọn agbésùnmọ̀mí àtàwọn ajínigbé wà káwọn lọ ṣe nǹkan kan sí wọn àbí káwọn lọ bá wọn jà nítorí pé kò sí ọ̀nà báwọn ṣe fẹ́ lọbẹ̀ lọ lo àwọn nǹkan táwọn ní, ṣe ti mọ̀ pé wàhálà wà. Ṣùgbọ́n gbà tí ṣẹlẹ̀ ní Benin Republic, wàrà ń ṣèṣà ní wéréwéré, a rí nǹkan ìjagun orílẹ̀-èdè wa tó lágbára, wọ́n ti kó jáde, wọ́n ti kó lọ́bẹ̀. Tó bá dọ̀la tán bá jáde tán tún wá rán yín létí pé wọ́n mú àwọn kan o, wọ́n kà bòròbòrò, wọ́n dárúkọ àwọn kan tó ń ṣiṣẹ́ tán wà lábẹ́ ìjọba àpapọ̀ o. A tún wá ká ọmọ orí àwọn ṣe eléyìí yà wá lẹ́nu o, wọ́n tún ní ìjọba àpapọ̀ mọ̀ ń pa. Ṣóní láti mọ̀ pé wọ́n mọ̀ ń pa ẹ̀? Ṣóní láti mọ̀ pé àwọn tó wà nínú àwọn tó jọ ń ṣèjọba àpapọ̀ nínú ilé ìgbìmọ̀ asòfin, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí àwọn lókè ọya, ṣóní lèmi àti yín àtàwọn Gumi and the rest of them, ṣóní lèmi àti yín ti mọ̀ pé ara àwọn alátìlẹyìn àwọn èèyàn wọn wọ̀nyí fẹ́ kó máa yà wá lẹ́nu. Wọ́n bá mú àwọn èèyàn kan tán wá ká bòròbòrò tán ní àwọn tó ń ṣalátìlẹyìn àwọn nìyẹn. Ṣó yẹ ká ẹ̀sẹ̀ wá máa pariwo ni? It should be a non-fact. Elédùmarè á ràn gbogbo wa lọ́wọ́. A ṣì wà lójú inú, a ṣì wà létí inú. Ewé amúnimúyè kò ní jẹ́ kán mú yín níyè tí yín, kò sì ní jẹ́ kán mú mi ní tèmi. Gbogbo ẹni tán bá ti mú níyè, wọ́n ní bẹ́ẹ̀dì ẹ̀ bá gbọ̀n yẹ pípé, iyè á sọ. Elédùmarè á jẹ́ kí iyè yín kó sọ láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn ìlú yálà ó gbọ́ nínú ìtàn ni, ó sojú ẹ̀ ni, àbárọ̀bá ni wọ́n gbọ́ tán sọ fún yín pé ogun ò kólu yín rí àbogun ò kó yín rí. Bẹ́ẹ̀ bá sán ṣòkòtò yín kó lè ní ìsìn kẹ́ ẹ múra, kẹ́ ẹ lọ wádìí bó náà ṣe ṣe tógun ò kó yín, kẹ́ ẹ lè tètè ṣàmúlò ohun tó yẹ kẹ́ ẹ ṣàmúlò. Ogun ò kó yín tẹ́ ẹ bá ṣọ́ra. Elédùmarè á ràn gbogbo wa lọ́wọ́. Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.